Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the Mo ní highest. ògo ni fún Ọlọ́run lókè I ọ̀run. said glory be to God Mo in ní the highest. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. I said glory be to God in the highest. Yóò dáa fún wa o. It shall be well with Ìjẹ́ us. àgbàdúrà. Let us Ní pray. orúkọ Jésù. In the name of Jesus, Ayérayé àìsí gbogbo ẹ̀gbọ́n ọpẹ́ wa. patient of this, receive our glory. Ẹ̀mí mímọ́ ẹgbà ẹ̀yìn wa. Holy Spirit, receive Fún our ọjọ́ glory. òní àti àkókò tẹ́jẹ́ kó bá wa láyé kó bá wa láyé ògo ni forúkọ yín. Hallelujah. Lórúkọ Jésù Kristi àrà ànúgbà o. Àmín. Gbogbo ohun tá a ṣe Olúwa kó darapọ̀ mọ́ wa. Àmín. Ìmọ̀ kó wà pẹ̀lú wa. Àmín. Gbogbo àwọn tí ó máa wò wá ní gbogbo àgbáyé lórúkọ abatọmọ tẹ̀mọ́ tẹ́sí máa gbọ́ ẹ̀ ò ní gbọ́ wa lágbọ́nù. Àmín. Ẹ̀ní wò wá láwọ̀nù. Àmín. Ilé ẹnì kọ̀ọ̀kan wa ó yá káyọ̀ kó wọ́n bẹ̀. Àmín. À ń yan Ọlọ́run Àmín. lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Praise God. Hallelujah. Praise God. Hallelujah. Ìjọba ìyìn Ọlọ́run Let us praise God. torí pé òun nìkan ni ògo yẹ. Because He's worthy of our glory. Òun nìkan la lè fi ọlá àti ògo fún. He's the only one that deserves Ní our ti praise. owó kì í gbà. The money does not need our Kò sí ohun money. tó ní gbà nínú gbogbo ohun tá a bá ní. Does not need anything from Ṣùgbọ́n sá us. gẹ́gẹ́ bí obìnrin nínú ìdílé àti ọkùnrin. But us as a woman, Ọlọ́run nílò ìyìn wa ní ìgbà gbogbo. God need our thanks Ọlọ́run always. nílò ìyìn wa ní ìgbà gbogbo. God need our thanks Ẹ always. jẹ́ a yìn Ọlọ́run. Let us praise God. Ẹ fi yìn fọ́lọ́run gbogbo àgbáyé tìrẹ lóhùn gbogbo láyé àtọ̀run. Òun lẹlẹ́dàá wa, òun lẹlẹ́dàá wa. Ó ṣẹlẹ́dá mìíràn láyé àtọ̀run. Ẹ fi yìn fọ́lọ́run gbogbo àgbáyé tìrẹ lóhùn gbogbo láyé àtọ̀run. Amen. Amen. A kí wa ní gbogbo àgbáyé láàárọ̀ We yìí. greet everyone all over the world Ní today. gbogbo àgbáyé la ti ń kí wa lákòókò yìí o. Everyone over the world, we greet you. Ibikíbi tí a bá wà à ń kí wa. Wherever you are, we are greeting you now. Àwa tá a wà lókè òkun à ń kí wa. You that are in overseas, we greet Àwa tá you. a wà ní Nàìjíríà à ń kí wa. You that in Nigeria, we greet you. Àwọn èrò Africa Coast náà tí wọ́n ń wò wá à ń kí yín o. You that is in Africa Coast, Pé we a also kú greet you. múra ọdún. I will greet you that Àwọn èèyàn wa ní Ghana gbogbo yín là ń kí. our people in Ghana, we are also greeting you. Pé a mọ̀ kú múra ọdún o. That we are getting ready for Ọdún New Year. yìí. This year. Ayọ̀ ni ó jẹ́ sí fún It wa. shall be joy for us. Ọdún ni This year. ìgbéga ni ó jẹ́ sí fún It wa. shall be lifting. Ìwọ mọ̀mọ́ tó ń wò mí You, yẹn. this mother is watching Ìwọ us. bàbá tó ń wò mí You, yẹn. this father is watching Mo us. sọ̀rọ̀ báyà sẹ́ I tẹ̀lé. speak an authority for you. Ọdún yìí This year. níwọ̀nba ọ̀sẹ̀ kan tó kù yìí Remaining some days to àti go. ráàánú wa gbà We lórúkọ shall Jésù. receive mercy in Jesus' name. Àwa náà tí à ń bá yín sọ̀rọ̀ We yìí. that are talking to you. Kí ni ohun tí a torí ẹ̀ rí wa ní ọ̀sán yìí? Why do you see us this afternoon? Òun náà ni ètò lórí ìdílé. It's about marriage seminar. Torí láìsí ilé, Without home, láìsí ètò ń bẹ̀, without seminar, ó lè lọ wú it àtẹ́nìtẹ́. can collapse Kò anytime. gbọdọ̀ rí bẹ́ẹ̀. It must not be so. Lórúkọ Jésù yóò dáa fún wa. In the name of Jesus, it shall be well Ẹ with jẹ́ us. fìdílé àga Let us sit down. láti gbọ́ ohun tí àbára wa sọ To lónìí. hear what you want to tell us Kí today. ni kókó ohun tí Ọlọ́run ní ká sọ̀rọ̀ lé lórí What lórí is ètò the ìdílé? main point you are emphasizing today? Ó sọ báyìí pé It goes down. ipa obìnrin nínú àwùjọ. Impact of women in the society. Ipa obìnrin nínú àwùjọ. Impact of women in the society. Ó ní ẹ̀ka lóríṣiríṣi. It is divided into many parts. Èyí tá a sọ̀rọ̀ lé lórí níbẹ̀ lénìí. The one we are going to talk on today is that Bí ìdílé wa ṣe lè jẹ́ ìdílé aláyọ̀. how our family can become successful. Bí ìdílé wa ṣe lè jẹ́ ìdílé How aláyọ̀. our family can be a happy family. Kí ni à ń pè ní obìnrin gan-an? What do we call Kí women? là ń pè ní obìnrin? What do we call women? Obìnrin jẹ́ amúlùúdùn. Woman is someone that makes the society to be Obìnrin good. jẹ́ iyọ̀. It has the assault. Obìnrin jẹ́ kò ṣeé mọ̀ ní. Women are more important. Obìnrin jẹ́ kò ṣeé mọ̀ ní. They are more important. Tí a bá rí iyọ̀ lọ́bẹ̀ We don't see salt in food. kò lè dùn.
it will not be sweet. ilé tó bá wà tí ò sóbìnrin, A home that there is no woman, ilé náà ò lè dùn, such home will not be sweet. ilé náà ò lè dùn rárá. Such home will not be sweet. Obìnrin jẹ́ kò ṣeé má ní. Woman is compulsory. Ọkùnrin tí ò bá lóbìnrin lé, A man that has no woman at ó home lè pèrè ẹ̀ lọ́kùnrin o, can call himself a man, ṣùgbọ́n ó ti di ẹrú nínú ilé. but is a slave in the home. Òní ó pọnmi, He's the one that will fetch water. òní ó He's gbálẹ̀, the one that will sweep. òní ó ṣebẹ̀ He's the fáwọn one that ọmọ, will cook for the children. òní ó tẹ́ He's bẹ́ẹ̀dì, the one that will do the bed. òní ó fọ He's tọ́lẹ́ẹ̀tì. the one that will wash the toilet. Bí ò bá tiẹ̀ tún wá lọ́bẹ̀ If lé, he does not have soup at home, òun náà ni ó tún gbábọ́ sínú he pólíbáàgì. will be the one to put a plate inside Lálọ́ bag oúnjẹ fáwọn ọmọ tí wọ́n máa jẹ. to go and buy food for the children to Ìdí eat. gan nìyẹn tá a fi mọ̀ pé kò ṣeé má ní obìnrin. That is why women are compulsory. Tí ènìyàn bá wà nílé If someone is at home láàárín ọkọ àti aya, between husband and tí wọ́n bá wife sùn lálẹ́, and they sleep at night, tó ń kó bá ṣẹlẹ̀ sí ọkọ, if anything happen to the husband tí ìyàwó ò bá sí níbẹ̀, and if the wife is not there, ewu ni fún un. is at danger. Ta ló fẹ́ pe ariwo síta pé báyìí ló ṣẹlẹ̀? Who will the person call? Bó sì jẹ́ pé ọkùnrin náà ló ṣẹlẹ̀ If sí, it is the husband that such a thing happen to, obìnrin náà ló máa pariwo the náà ni. woman will be the one to shout. Lórúkọ Jésù kò ní bàjẹ́ fún wa In o. the name of Jesus, it shall be well with us. Obìnrin jẹ́ kò ṣeé má ní. Women are compulsory. Obìnrin jẹ́ kò ṣeé má ní nínú ìdílé. Women are compulsory in the family. Obìnrin tún jẹ́ agbẹ́tẹ̀rù. Women are the one that will lift something up. Lórí iṣẹ́ ilé, obìnrin la gbẹ́tẹ̀rù. Women that will lift something up, especially Lórí ìtọ́jú àwọn ọmọ, obìnrin la gbẹ́tẹ̀rù. especially taking care of children. Àfọ̀ṣọ ilé, obìnrin la The gbẹ́tẹ̀rù. woman that will wash clothes also Àfọ̀yín àwọn ọmọ, àṣetọ́jú àwọn ọmọ, obìnrin la gbẹ́tẹ̀rù. will be the one to take care of the children. Ṣùgbọ́n ẹ̀yin bàbá, The only father. ǹjẹ́ mọ̀ nígbà tóbìnrin bá tọ́jú àwọn ọmọ yẹn Do tán? you know when the mother that raised the children? Àwọn náà wọ ọmọ lágbájá ló ń lọ yẹn o. I say this is the son of so person that is Wọn ò ní going. dárúkọ ìyá. They will not mention the name of the mother. Orúkọ bàbá yẹn ni wọ́n máa It's the name dárúkọ. of the father they will mention. Wọ́n á lè ráwọ̀ ọmọ ẹ̀ bó ṣe dáa Let's see bẹ́ẹ̀. how the children are. Ta ló ṣiṣẹ́ ibẹ̀? Who did the work? Ìyàwó ni. Is the wife. Ó ní agbátẹrù. Is the one that raised it up. Ní ti ìgbátẹrù ti owó, Is in time of more financial. ọkọ ló ní. Is of the Ṣùgbọ́n sá husband. agbátẹrù ti obìnrin. But for the women, Nítọ́jú ilé ní gbogbo obìnrin ló ń taking ṣe é. care of the household is women. Tí obìnrin bá ń ṣe eléyìí, If women are doing like this, ó gbọ́dọ̀ jẹ́ kí ìdílé rẹ̀ kó ní nǹkan tó dáa. we make the home to be good. Nínú àwùjọ, a gbọ́dọ̀ mọ̀ pé òun gangan lè nìyàn rere. In the society, we know the person is a good person. Lórúkọ Jésù yóò dáa fún wa. In the name of Jesus, it shall be well with us. Ipa obìnrin nínú àwùjọ The impact of women in the ó society ṣe pàtàkì. is very important. Ẹ jẹ́ lọ sínú ọ̀rọ̀ Let Ọlọ́run us go to the Bible. nínú ìwé Genesis orí kejì Genesis chapter 2. ẹsẹ̀ kejìdínlógún. Genesis chapter 2 verse Kí 18. ló ti sọ? Mo kà báyìí wípé Orí kejì ẹsẹ̀ kejìdínlógún. Olúwa Ọlọ́run sì wípé Ẹ̀hẹ́n. kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé. Èmi ò ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Bẹ́ẹ̀ni, praise the Lord. Hallelujah. Ó ní kò dára kí ọkùnrin nìkan máa gbé. It is not good for a man to be living Ó wá alone. fẹ́ ṣe olùrànlọ́wọ́ bíi tirẹ̀ fún You un. want to make an help or help a mate. Olùrànlọ́wọ́ tí kò ṣeé pàtì Someone that cannot be left behind nínú àwùjọ. in the society. Nítorí ilé tí kò bá sí obìnrin Because any home that there is no kò woman, tí ì pé. that home is not yet complete. Kò tí ì pé. That home is not yet Obìnrin ò complete. ṣeé pàtì. Women cannot be Ẹ put bá mi lọ wo aside. ìwé Genesis Let us go to the book of orí Genesis kejìdínlógún chapter 18 18. láti ẹsẹ̀ kẹta sí ìkẹfà kí ló wí. Ó sì wí pé Ẹ̀hẹ́n. Olúwa mi, Ẹ̀hẹ́n. ǹjẹ́ bí mo bá rí ojú rere ní ojú Bí rẹ, mo bá rí ojú rere ní ojú if rẹ. I see grace, obtain grace in your face, Ẹ̀hẹ́n. èmi bẹ̀ ọ́, Ẹ̀hẹ́n. má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ. Má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ Don't rẹ. depart from your servant. Ẹ̀hẹ́n. To 60. Jẹ́ kí a mú omi díẹ̀ wá nísinsìnyí. Bẹ́ẹ̀ ni. Kí ẹ̀yin kí ó sì wẹ ẹsẹ̀ yín. Bẹ́ẹ̀ Kí ni. ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi. Bẹ́ẹ̀ ni. Èmi yóò sì mú oúnjẹ díẹ̀ wá. Ẹ̀hẹ́n. Kí ẹ̀yin kí ó sì fi ọkàn yín balẹ̀. Ẹ̀hẹ́n. Lẹ́yìn èyí ni kí ẹ̀yin kí ó máa kọjá lọ. Títí di orí ẹsẹ̀ kẹjọ. Ìjọ nítorí náà Ẹ̀hẹ́n. ni ẹ̀yin ṣe tọ̀ ọmọ ọ̀dọ̀ yín wá. Ẹ̀hẹ́n. Wọ́n sì wí pé ṣe bẹ́ẹ̀ bí ìwọ ti wí. Bẹ́ẹ̀ ni. Ẹsẹ̀ kẹfà. Ẹ̀hẹ́n. Abrahamu sì yára tọ̀ Sárà lọ nínú àgọ́, ó sì wí pé yára mú òṣùwọ̀n ìyẹ̀fun dáradára mẹ́ta. Dúró ń bẹ̀ yìí.
ní ọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ lé lórí yìí. What they are emphasizing on here is that bàbá wa Abrahamu our father Abraham àti Sarah aya rẹ̀. and our mother, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé àgbàlagbà ni àwọn that méjèèjì. they are old people. ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin lónìí. And especially most women today, ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ wà bàbá ṣe ń ṣe èké àlejò. they know how to take care of the visitor. nígbà tí àlejò dé. When the visitor comes, ìyá wa Sarah tún sọ fún wọn pé. our mother Sarah told us, ẹ má mọ̀ kọjá lọ. don't go. ẹ má kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ yín. Don't depart from your ẹ servant. dúró kẹjẹ ká ṣe àlejò yín. Wait and let us entertain bàbá wa you. Abraham kan ló sọ̀rọ̀ yìí o. Not our father Abraham was talking about. ọ̀pọ̀lọpọ̀ ọkọ ló ẹ̀sẹ̀ ń sọ pé báyìí ló yẹ ká ṣe fẹ́ni tó wà lọ́dọ̀ wa. Many husbands will be telling us àwa what to obìnrin do. òde òní. Women of nowadays, ẹ̀yin màmá tó ti pẹ́. our old ẹ jẹ́ mọ̀ pé mommies, obìnrin gan ló ní àlejò jù. women are the one to entertain visitors. ọ̀pọ̀lọpọ̀ nígbà tálejò bá wọlé lára ń kán. Especially most people when visitor comes, they will be angry. wọ́n béèrè ọkọ ẹlòmíì lọ́wọ́ ẹ̀ bó ṣe máa dáhùn gan ọ̀rọ̀ burúkú ló máa jáde They lẹ́nu ẹ̀. ask for the husband. Some people how the person will react. to ṣùgbọ́n them. nígbà tí Sarah màmá wa ti sọ̀rọ̀ gidi síwájú. But when Sarah, our mother, has spoken ahead, ó ní ẹ jẹ́ ká fún yín lómi kẹ́ ẹ mú. let us give you water to drink. kẹ́ ẹ sì fọ ẹsẹ̀ yín tó ti dọ̀tí And you should rìn. wash your dirty leg. bẹ́ẹ̀ náà bàbá wa Abraham wa sọ fún Sarah pé That is how our father Abraham now kó told lọ mú Sarah, ìyẹ̀fun kékeré tó bá wà ní ilé. go and give them the little jẹ́ni food pé at ọ̀rọ̀ àwọn home. òjíṣẹ́ Ọlọ́run àwọn èèyàn Ọlọ́run ó ká Abraham ju ti ara ẹ̀ àti tìyàwó ẹ̀ You lọ. can see that Abraham was so worried about the work of God Ẹ kà than síwájú his sá. personal self. Ẹsẹ̀ kẹfà, Abraham sì yára tọ̀ Sarah lọ nínú àgọ́. Bẹ́ẹ̀ni. Ó wí pé Ẹ̀hẹ́. yára mú òṣùwọ̀n yẹ̀fun dáradára yára mú mẹ́ta. òṣùwọ̀n yẹ̀fun dáradára kan ẹ̀. Ó mọ́ Ẹ̀. kí o sì dín àkàrà. Ẹsẹ̀ keje, Abraham sì súré lọ sínú agbo. Ó sì mú ẹgbọrọ màlúù kan. ó mú ẹgbọrọ màálù. He took a young lamb. ó ti ní kí ìyàwó ṣe àkàrà kí wọ́n jẹ kọ́kọ́ àwọn ó He balẹ̀. said the woman should be ó tún lọ mú ẹgbọrọ màálù I wá. want to take a lamb. ìgbà tẹ́lòmíì bá máa bọbẹ̀ fáwọn tó jẹ́ bí èèyàn gidi tàbí ẹni tó tiẹ̀ wá fọwọ́ á máa fi síbí nu orí ọbẹ̀ báyìí a máa mú ẹran tó bá dáa mú sẹ́gbẹ̀ẹ́. Some women, when they want to give food to the visitor, they will just put the good meat aside. ẹlòmíì gan ṣe fún ọkọ tó gbé sílé. So some women are also doing that to a fi their síbí husband. gbélé tó tóbi They sẹ́gbẹ̀ẹ́. will take the good one aside. obìnrin rere. A good woman. nígbà tó bá bu kékeré fún wọn tán. If it remain little for you, ìgbà tó wá fẹ́ jẹ tiẹ̀. when it comes to your àwa account, ọkùnrin ńlá. she will take good part. Ọlọ́run rí ọ. God is looking ẹ at you. tẹ̀síwájú sà kí ló wí. Abraham sì súré lọ sínú agbo. Ó sì mú ẹgbọrọ màlúù kan tí ohun tí ó dára. Ó sì fi ọmọkùnrin kan. Òun ó sì yára láti ṣe. láti bá a ṣe kó lè tètè já. And he made the young boy to hurry up. nínú àwọn ọmọ tó wà ní kí àwọn. Among the children that are in care of them, Abrahamu náà ti ń dàgbà. Abraham is also kò lè getting ṣiṣẹ́ old. bí ọmọ kékeré He kíákíá. cannot do something as if nítorí he's pé young ibi ti ń then. pa àwọn ènìyàn Ọlọ́run. Because the people of God are ó ní kí hungry. ọmọkùnrin yẹn tètè lọ bá òun ṣe. He has the young children Ẹ̀hẹ́. try to hurry up. kí ló wí. Ẹsẹ̀ kẹjọ, ó sì mú orí àmọ́ àti wàrà àti ẹgbọrọ màlúù tí ó yàn. abẹ́ igi tí atẹ́gùn ti ń fẹ́ sí wọn. Wọ́n sì jẹ. ẹlòmíín sì wà nínú ilé gan tó bá ní AC ìgbà tálejò bá dé lá ló ní fọ́ọ̀tì. Some people now, when they have AC at home, when they have visitor, they will say the AC has gotten nítorí full. pé kó lè tètè jáde nígbà tó rú bá mi. Because the visitor should go out. bàbá wa when- Abrahamu ò ní AC kò ní fáànù. Our father Abraham does not have AC. ṣùgbọ́n sí abẹ́ igi jẹ́ ibi tí atẹ́gùn ti ń fẹ́ sí àwọn ènìyàn. He took them to a place under the ó tree fún that wọn where ní the àwọn breeze will come upon oúnjẹ them. aládìídùn tán. He gave them good things. àtòun àtẹrán. Them and the ó tún wá ní kí wọ́n animal he jókòó put for sábẹ́ them. igi. He now asked them to sit under the tree. mo mọ̀ pé ó di dandan kan bu omi tútù fún wọn. I know it is possible for them to give them kán lè cold kán lè water. fi lé lórí. For Nígbà them to tán put tán them tán there jẹun tán. when they have eaten. lórúkọ Jésù yóò dáa fún wa. In the name of Jesus, kí ló tún sọ bàbá. ẹsẹ̀ kẹsàn-án wọ́n sì bí pé níbo ni Sárà aya rẹ̀ wà. níbo ni Sárà aya rẹ̀ wà. Where is Sarah that wà. Ẹ̀hẹ́. Ó sì wí ó pé wí pé wò ó wò ó nínú àgọ́. nínú àgọ́. Ẹsẹ̀ kẹwàá ó sì wí pé yóò ní ọmọkùnrin kan. Sárà sì gbọ́ ní ẹnu ọ̀nà àgọ́ tí ó wà ẹ lẹ́yìn. dúró
nígbà tó ti lè di pé àwọn òjíṣẹ́ Ọlọ́run jẹ tí wọ́n yó tán. When the people of God are wọ́n fully mọ̀ pé satisfied, nípasẹ̀ arábìnrin yìí ní gbogbo ohun táwọn jẹ ìṣe wáyé. they know that it was through this woman that they mo wá ní Sárà dá aya rẹ̀ He said, where is Sarah that was? láti súre sí ayé ẹ̀. For us to bless ìwọ her. obìnrin tó bá ti ń ṣe ìtọ́jú àwọn ènìyàn You women that are taking care tó ń of the people tọ́jú of God, òjíṣẹ́ that Ọlọ́run are taking care of the tó ń God's tọ́jú servant, àwọn àlejò that are taking care of tó ń visitors, tọ́jú àwọn ìdílé that ọkọ. are taking care of the ó di dandan kó o family. gba ire. It's for you to be rewarded. Sárà gba ire lónìí. Sarah was rewarded today. ó yá tẹ̀síwájú sà. Sarah sì gbọ́ ní ẹnu ọ̀nà àgọ́ tí ó wà lẹ́yìn ọkùnrin náà. Ǹjẹ́ Ábúráhámù òun Sárà gbọ́, wọ́n sì pọ̀ ní ọjọ́, ó sì dẹ́kun àti máa rí fún Sárà bí ìwà obìnrin. wọ́n ní Ábúráhámù ti dàgbà. Sárà náà ti dàgbà. Sarah also was old. wọ́n dàgbà débi pé wọn ò rí tá à ń pè ní nǹkan obìnrin mọ́. They are old to the extent that their menstrual cycle have stopped. pé Sárà ò rí tá à ń pè ní nǹkan obìnrin tá a fi máa ń lóyún bímọ mọ́. Sarah menstruation period have stopped. èyí ló fa ọkàn tó ṣẹlẹ̀ yìí. That makes what ẹ happened tẹ̀síwájú there. sà. Ẹsẹ̀ kan kejìlá. Nítorí náà Sárà rẹ́rìn-ín nínú ó ara rẹ̀. rẹ́rìn pé àwọn òjíṣẹ́ Ọlọ́run dẹ̀ tún jẹun tán wọ́n yó tán. Èwo lélẹ́yìí tí wọ́n tún sọ yìí. The servant of God have eaten. What is this thing they are saying now? ǹjẹ́ bẹ́ẹ̀ kọ́ ní ọ̀pọ̀lọpọ̀ wòlíì sọ fọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin. Is it not what most prophets are telling you? a ní kì í ṣẹ́jú ẹ̀ nígbà tí dáàdi wa ti ra mí nírà tútù fún tán. We tell you it's not your ó fault. wá nígbà yìí lọ́lọ́run wí. When my ìwọ husband obìnrin tó bá ń wò mí tàbí tó ń gbọ́ mi lónìí. you women that are washing our níbikíbi hands tó ti ń wò mí. wherever you are washing me now. níbikíbi tó ti ń wò mí. Wherever you are washing me now. má máa sọ pé Ọlọ́run ò lè ṣe é. Don't say God cannot do it. kò sí tí Ọlọ́run ò lè ṣe é. Nothing God cannot do. kò sí tí Ọlọ́run ò lè ṣe é. Nothing God cannot do. àwa gẹ́gẹ́ bí obìnrin We as women, a gbọ́dọ̀ máa tẹ̀lé wọn we lọ́rùn. must follow the voice of ẹ God. tẹ̀síwájú sáà kí ló sọ. Nítorí náà ẹsẹ̀ kejìlá, nítorí náà Sárà rẹ́rìn nínú ara rẹ̀ wípé lẹ́yìn ìgbà tí mo ti di ògbólógbòó tán èmi wà ní ayọ̀ tí Olúwa mi sì di ògbólógbòó pẹ̀lú. nígbà tọkọ mi gan ti darúgbó. When my husband also was old. ẹ wá ní màá wá bímọ. And you say I will not give tí birth. ọmọ yẹn fẹ́ jábọ́ látòkè ni. Will the child drop from heaven? níbo ni mo ti fẹ́ rí ọmọ náà. Where will I get the baby? ẹ tẹ̀síwájú sà. Ẹsẹ̀ kẹtàlá. Olúwa sì wí fún Ábúráhámù pé nítorí kí ni Sárà ṣe rẹ́rìn-ín wípé èmi ò wá bímọ nítòótọ́. ó béèrè pé kí ni ó díẹ̀ gangan tó fi ń rẹ́rìn o. God now asked Abraham, why is Sarah laughing? kí ló fi ń rẹ́rìn o. What caused her laughter? Èmi ò wá bímọ nítòótọ́. ó ní sòun wà bímọ ní tòótọ́. Ẹni tí ó ti gbó. torí pé òun ti gbó. Ẹsẹ̀ kẹrìnlá. Ohun kan á ṣòro ṣe fún Olúwa. kò sí ohun tó ṣòro ṣe fún Ọlọ́run. Ní àkókò tí a dá èmi ó padà tọ̀ ọ́ wá. Bẹ́ẹ̀ni. Ní ìwòye àmọ́dún. Sárà yóò sì ní ọmọkùnrin yóò sì ní kan. ọmọkùnrin kan. yóò ní ọmọkùnrin kan. Sarah will have a son. yóò ní ọkùnrin kan. Sarah will give birth to a son. níwòye àmọ́dún. By this time next torí pé kò year. sí tí Ọlọ́run ò lè ṣe. Because nothing God cannot màmá tó do. ń wò mí tó rò pé tí ẹ ti tán yẹn o. You mother are watching me like màmá kò sí this. tí Ọlọ́run ò lè ṣe o. Believe God can do àwòrán everything. àánú gbà o. We shall obtain mercy. ipa kejì. The second part. obìnrin jẹ́ olùdáàbòbò ìdílé. Women are protector of the family. ó jẹ́ olùdáàbòbò ní inú ìdílé. They are the home protector in the ẹ family. jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Let us go to the Bible. nínú Sámúẹ́lì kínní First Samuel. orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n 18, orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n 25, ẹsẹ̀ kẹtàlélógún sí ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n kẹtàlélógún. sí ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Dáfídì sì ti wí pé ǹjẹ́ lásán ni èmi ti pa gbogbo èyí tí ṣe ti eléyìí mọ́ ní aginjù. bẹ́ẹ̀ ni tí ohunkóhun kò sì nù kúrò nínú gbogbo èyí tí ó ti ṣe tirẹ̀. Samuel Dáfídì sọ̀rọ̀ lórí Lábánì. David was talking about Nabal here. Òun ni ó sì fi ibi san ire fún mi yìí. ìyẹn ni pé gbogbo ire tí Dáfídì ṣe fún Lábánì. All the good things that David did to Nabal. ibi ló fi ń san fún. Nabal replied David with bí ọ̀pọ̀lọpọ̀ bad. àwọn ènìyàn náà ṣe fi bí san fún Ọlọ́run That is lónìí. why many people are replying God with bad. kí a mọ̀ pé gbogbo tá à ń ṣe yìí. Do we
we know that everything we are doing now, gbogbo ẹ̀ ló hàn sí Ọlọ́run kedere. everything is made known to God. Ìgbà tí Dáfídì ń ṣe tiẹ̀ fún Lábánì, When David was in his own for Nabal, kò sí ẹni tó mọ̀ yàtọ̀ fún àwọn tó ń bá sin màálù. nobody was knowing the difference between Mo those sábà tí two. Dáfídì náà wá bèrè fún ìrànlọ́wọ́. Now when David now seek for help, A ó rí nǹkan tí Lábánì ṣe. now see what Ẹ Nabal tẹ̀síwájú did. sà. Ẹsẹ̀ kẹtàlélógún, ẹsẹ̀ kejìlélógún. Bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ ni kí Olúwa kí ó ṣe sí àwọn ọ̀tá Dáfídì, bí èmi bá fi ẹnikẹ́ni tí ó sára ògiri sílẹ̀ nínú gbogbo èyí tí ń ṣe tirẹ̀ títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. Ìyẹn ni pé Dáfídì ń ṣe ìlérí pé títí máa ẹni tó bá ń tọ̀ sí ẹ̀gbẹ́ ògiri tó jẹ́ ọkùnrin àbí obìnrin, Anyone that peace against ó the ò ní wall, fi wọ́n sílẹ̀. he will not leave the person Gbogbo alone. wọn lòun ó pa He pátápátá. will kill every one of them. Jésù wà pẹ̀lú wa. Jesus Ẹ will tẹ̀síwájú. ẹsẹ̀ kẹtàlélógún. Abigail sì rí Dáfídì, òun sì yára, ó sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ó sì dojú bolẹ̀ níwájú Dáfídì. Ẹ wo Ábígẹ́lì aya rere nígbà tó rí pé gbogbo ọ̀rọ̀ yìí dojú rí, ó rí pé Dáfídì ti ṣe ìlérí fún àwọn ọmọọṣẹ́ Lábánì tó òun ò dánwò. Ọmọọṣẹ́ Lábánì ló mọ̀ ṣòfófó fún ìyàwó ẹ̀. Kí ló lè fà á tó fi lè jẹ́ kó ṣòfófó yẹn fún ni pé ìyàwó yẹn dá a sí. The woman was good to, now Abigail was good to that servant. That was why the woman told her what David wanted to come and do to his family. Ká ní kì í ṣe pé obìnrin yẹn jẹ́ obìnrin rere ni. If that woman was not a good woman, Àwọn ọmọlẹ́yìn olùbásí ìgbà yẹn kò ní sọ fún ìyàwó Lábánì. all those servants of Nabal will not tell Abigail. Because torí pé ìwà tí Ábígẹ́lì wù sí wọn. Because of the good character of Abigail to them. Màmá tó ń wò mí lákòókò Mother yìí. watching me at this right Màmá tó ń time. wò mí lákòókò yìí. Mother watching me at this right Báwo ni time. ìwà rẹ sí àwọn ọmọ ọ̀dọ̀ ọkọ rẹ? How is your attitude to your Àwọn tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọkọ rẹ báwo ló ṣe ń ṣe sí wọn sí? one? Those people that are learning under you, how is your attitude Àwọn to tó them? wà pẹ̀lú ọkọ rẹ báwo ló ṣe ń hùwà sí wọn sí? People that are with your husband, how are you Ọ̀pọ̀lọpọ̀ ló reacting sọ to them? ẹ̀mí ọkọ ẹ̀rù nípa ìwà burúkú tó ń wù Many sí people àwọn have ènìyàn. lost their Ẹ husband. tẹ̀síwájú sà. Ẹsẹ̀ kẹrìnlélógún, ó sì wólẹ̀ ní ẹ̀bá ẹsẹ̀ rẹ̀, ó sì wí pé, Ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ Dáfídì. she bowed down before the feet of David. Ẹ̀hẹ́n. Olúwa mi, Olúwa mi, fi ẹ̀ṣẹ̀ yìí yá mi, fi ẹ̀ṣẹ̀ yìí yá mi. kí o sì jẹ́ kí ìránṣẹ́bìnrin rẹ̀ mí bẹ̀ ọ́. Ó ní kò jẹ́ kí ìránṣẹ́bìnrin rẹ̀ ó lóun máa bẹ̀bẹ̀ ó bẹ Dáfídì. Sọ̀rọ̀ létí rẹ̀, Pé tí ẹ̀ ní sùúrù fún mi. kí o sì gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́bìnrin rẹ̀. Báwo ti wà mí rárá báwo ti wọ ọkọ mi Lábánì? Ìwọ tí ẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀. Jẹ́ kí ìránṣẹ́ rẹ sọ̀rọ̀ Let níwájú your rẹ. servant speak before you. Ẹ̀hẹ́n. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Ẹ̀hẹ́n. Olúwa mi, èmi bẹ̀ ọ́. Èmi bẹ̀ ọ́. Má ka ọkùnrin Bẹ́líárì yìí sí. Má ka ọkùnrin Bẹ́líárì yìí sí. Àní Nábálì. Lábánì. Nítorí bí orúkọ rẹ̀ ti jẹ́ ni òun náà rí. Praise the Lord. Hallelujah. Ó ní bí orúkọ rẹ̀ ṣe jẹ́ Lábánì lábàlàbá. As how his name is, that was why he Òun náà sì hùwà lábàlàbá. That is how he behaved. Ló fi kọjá àyè ẹ̀sìrú rẹ̀ That is Dáfídì. why he's going beyond his boundary to you. Ṣé pé ẹ wá jẹ́ bí irọ́ kan náà kọ́? Are you on the same category? Ta ló ń jẹ́ Lábánì níwájú ìwọ Dáfídì? Who is Nabal before you, David? Màmá ìwọ ni mò ń bá wí. Mother, you are the one I'm Ìjà talking tọkọ rí àtẹnìkan jà lánàá. The fight between your husband and someone else. Dípò kó o sọ pé kò rí bẹ́ẹ̀. For you to say it is not so. Kó o máa bẹ ọkọ rẹ kó o sì máa bẹ ní tán bá For jà. you to be begging your husband. Ṣé ló wà lẹ́yìn ọkọ rẹ pé kó máa nìṣòwò wà lẹ́yìn ẹ? You are the one here. Your husband. Tó o bá gba létí kan kó gbá mẹ́ta. That if you slap me once, the Ṣé husband ṣe is ìparí slapping rere that. kó láwùjọ yìí? Are you taking good part in O it? kó ipa rere. Society. You are not taking good O part. kó ipa rere You o. are not taking good Àwọn part. Ábígẹ́lì ló kó ipa rere. Abigail took good part in Ẹ it. jẹ́ ká wo nǹkan tó tún sọ, ẹ tẹ̀síwájú sà. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n yẹn ó tẹ̀síwájú. Nábálì lórúkọ rẹ̀, àìmọye sì wà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n èmi ránṣẹ́bìnrin rẹ̀ kò rí àwọn ọmọkùnrin olúwa mi tí ìwọ ti rán. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n, ǹjẹ́ olúwa mi, bí olúwa ti wà láàyè àti bí ẹ̀mí rẹ̀ ti wà láàyè, bí olúwa sì ti dá ọ dúró láti wá ta ẹ̀jẹ̀ sílẹ̀ àti láti fi ọwọ́ ara rẹ̀ gbẹ̀san, jẹ́ kí àwọn ọ̀tá rẹ̀ àti àwọn ẹni tí ó gbèrò ibi sí ọ sí olúwa mi níbi Nábálì. Praise the Lord. Hallelujah. Ẹ wo ọ̀rọ̀ tútù tó ti ẹnu Ábígẹ́lì jáde. Look at the cool word that came out from the mouth of Ọkọ Abigail. ò bá sọ nǹkan kan o. Her husband did not tell her Ṣùgbọ́n tó ń anything. sọ fún Dáfídì pé
But he told David. Tó mọ̀ pé nǹkan tó ti àwọn ọmọ tó ti ẹ̀ràn yìí gan pé wọ́n padà sí Lábánì. The servant you sent to the Laban. Mo ò tí ì rí. You have not seen them. Mo ì rí. You have not seen them. Ṣùgbọ́n sèmi wá báyìí gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀. But I'm here as his wife. Ẹni tó bá rò ẹ́ kan bí o. Anyone that think evil Ibi yẹn gangan ni kó bá onítọ̀. that evil will go back to the person. Ẹni tó bá rò ibi sí ẹ o. Anyone that plan evil Ó náà against you. dàbí Lábánì You o. be like that Nabal himself. Lábàlábà ló náà ṣe. Because of his habits. Màmá sọ ti gbàgbé. Mother, have you forgotten? Ẹni tó bá ọkọ rẹ̀ jà lọ́sẹ̀ tó Someone kọjá. that fought with your husband last Ọ̀rọ̀ week. méjì ló sọ lójú The ẹ. person spoke 2 words. Mẹ́fà ló lọ fi sọ lójú ọkọ You rẹ̀. spoke, you replied 6 Kọ́rọ̀ yẹn lè times. dáa kó lè pọ̀ sí dáadáa. For the word to be prolonged. Lórúkọ Jésù a ò ní para wa o. In the name of Jesus, you shall not be. Ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Ǹjẹ́ èyí ni ẹ̀bùn tí ìránṣẹ́ rẹ̀ mú wá? Ó ní èyí ni ẹ̀bùn tí ìránṣẹ́ rẹ̀ mú wá. This is the gift your servant has brought to you. Ẹ̀hẹ́n, Ǹjẹ́ èyí ni ẹ̀bùn tí ìránṣẹ́ rẹ̀ ti mú wá fún Olúwa mi? ẹ̀hẹ́n. Jẹ́ kí a sì fi fún àwọn ọmọkùnrin tí ó ń tọ Olúwa mi lẹ́yìn. Ìyẹn ni pé gbogbo nǹkan tí mo kó wá yìí kò tiẹ̀ jẹ́ kí Dáfídì sọ̀rọ̀. All what I brought is not Kí Dáfídì ó pàṣẹ kó ń kó fáwọn ọmọ ọsẹ rẹ̀ kan lè kó lọ ní ẹ̀. David should command for him to give Kí his ẹ̀mí servant. ọkọ rẹ̀ kó má bàa lè bọ́ sí pé ó kú. For the husband life not to be lost in that particular Ó time. jà fún ẹ̀mí ọkọ ẹ̀. She fought for the life of Jésù her lu husband. ọkọ rẹ̀ kọ́ ló ń wá kiri. Are you not from the downfall of your Ìjẹ́ bí wọ́n husband? ṣe padà kọ́ ló ń sọ Are lọ́rọ̀. you not are you not after how Ìjẹ́ tí ò ṣe you gan kọ́ ló ń tò mọ́. are you not speaking concerning what is not Lórúkọ saying? Jésù mi ò ní ṣera mi. In the name of Jesus, I will not do myself. Mi ò ní ṣera mi o. I will not do A ó myself. jọ̀rọ̀ àánú gbà We o. shall receive mercy. Tá a bá kà síwájú, When we proceed, a rí i pé Dáfídì ó dáríjì Nábánì. you will see that David forgive Nabal. Ó dáríjì He forgive Nabal nípasẹ̀ ìwà ìyàwó rẹ̀. through the attitude of his Wọ́n tọkọ wife. rẹ̀ wá burú nílé. You that your husband is Onítorí pé ó wicked. ti burú sí He ẹni said ẹ̀. because your husband Kó is bá lè wicked. kú kó kú. If you want to die, Àsìkò let him òwe ni pọ́níyà ni ó jẹ́ èyí tó jù. die. It's a bad proverb that Èyí tó kù ta ló fẹ́ bàjẹ́. the person that did the Wọ́n tó bá ti person who kọjá àyè ẹ̀ náà wàá forí ẹ̀ gbé náà. you that go beyond your boundary, you will see the repercussion. Lórúkọ Jésù yóò dà fún wa tí ó In the name kọ́. of Jesus shall be well with us. Ẹsẹ̀ kẹta rẹ̀. Ẹ bá mi wo ìwé òwe orí kejìdínlógún ẹsẹ̀ 22 kí ló wí? Òwe orí kejìdínlógún ẹsẹ̀ 22. Ẹsẹ̀ 22. Ẹnikẹ́ni tí ó rí aya fẹ́, Ẹ̀hẹ́n. ó rí ohun rere, Ó rí orere. ó sì lè ju rere lọ́dọ̀ Olúwa. Ara ipa tí àwọn obìnrin kó nìyẹn. That is the impact women are taking. Tẹ́yìn bá ti lè rí ìyàwó rere If fẹ́ you ìyá have gotten a ọkùnrin. good wife, Ẹ ti rí husband, ipa rere kó. you have gotten good Ẹ power. ti rí ojú rere You Ọlọ́run. have seen the face of Ẹ ti ní God. ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run. You have seen peace of Bẹ́ẹ̀ mind. náà ni obìnrin tó bá ti rí ọkọ rere That fẹ́. is why also women Ó have ti seen rí good ojú husband. rere Ọlọ́run. She has also received the face of Nígbà tí God. ìyàwó bá ti lè jẹ́ ẹni tá a rí ojú rere lára rẹ̀. When the wife now obtain favor and Tọkọ náà jẹ́ ẹni tí a rí ojú rere lára rẹ̀. likewise the husband also. Kí ni ìdílé mo wá jẹ́? What is their husband, their home Ìdílé there? aláyọ̀ It's ni. a peaceful home. Lórúkọ Jésù a ó rí ayọ̀ gbà In the ó. name of Jesus, you Ipa shall. kẹrin. The fourth part, Títẹ̀lé ìlànà àti òfin Ọlọ́run. following the instruction of God Onígbèdìlérò. that uplift a family. Genesis orí kejì ẹsẹ̀ kẹrìnlélógún. Kejìlélógún. Orí kejì ẹsẹ̀ kẹrìnlélógún. Nítorí náà Ẹ̀hẹ́n. ni ọkùnrin yóò ṣe fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, Ẹ̀hẹ́n. yóò sì fi ara mọ́ aya rẹ̀, Ẹ̀hẹ́n. wọ́n ó sì di ara Ó kan. di ara kan. They shall become one mind. Ó di ara kan. They shall become Ìyẹn ni one pé nǹkan tí mind. mo kì í ṣe ń dìlé ìyàwó. But they are not in the family. Ó di dandan kó máa ṣe nílé ọkọ. They are possible for them to be Ó di doing. dandan kó di pé àwọn méjèèjì wọ́n ti di ẹyọ kan The náà. two of them are now one. Gbogbo wọn ti di ẹyọ ẹ̀kan náà. They are now one. Lórúkọ Jésù yóò dáa fún wa o. The name of Jesus shall be well with Ẹ us. jẹ́ á mọ̀ pé ìwọ tó ti fi lé bàbá àti ìyá rẹ̀ You sílẹ̀. that have left your father and Ọkọ mother, rẹ̀ á wá parapọ̀ mọ́ ẹ nígbà tó délé ọ̀dọ̀ wọn. your husband now will join together with you Ó now. mọ̀ pé ipa tiẹ̀ ń bẹ̀ láti kó ni pé kí ayé ọkùnrin yẹn kó lè dá. Your impact there is for the life of that husband to be Lórúkọ good. Jésù yóò dáa fún wa tí ó The name pọ̀. of Jesus shall be well with us. Lórúkọ Jésù yóò dáa fún wa tí ó The name pọ̀. of Jesus shall be well with us greatly. Ó ní nínú ọgbọ́n ìmọ̀ àti òye tí ènìyàn ló fi ń darí ìdílé rẹ̀. In wisdom, knowledge, and understanding that makes the woman to lead the family.
nípa ipa karùn-ún nìyẹn. That is the fifth part. Nínú ọgbọ́n, ìmọ̀ àti òye tí ènìyàn fi ń darí ìdílé rẹ̀. That makes a woman to lead the family. Ẹni tí ò bá fi ọgbọ́n àti ìmọ̀ àti òye tó. Someone that not lead through the wisdom Ipa rere nínú ilé ọkọ will not have good Ẹ impact. bá mi wo ìwé Rúùtù orí kẹta ẹsẹ̀ kọkànlá. Ǹjẹ́ nísinsìnyí ọmọbìnrin mi má ṣe bẹ̀rù. Má ṣe bẹ̀rù. Don't be afraid. Gbogbo èyí tí ìwọ ti wí ni èmi ò ṣe fún ọ. Èmi ò ṣe fún ọ. Nítorí gbogbo àgbájọ àwọn ènìyàn mi ni ó mọ̀ pé obìnrin ni wọ́n ṣe ọ́. Ta ló ń sọ̀rọ̀ nínú ẹsẹ̀ Bíbélì yìí? Who is that person talking that Bible verse? Ìyá ọkọ Rúùtù ló sọ fún Rúùtù That bẹ́ẹ̀. is the mother-in-law. Ó tún sọ fún pé gbogbo àgbáyé ló mọ̀ pé obìnrin rere ni wọ́n. Every woman know that you are a good woman. Nígbà tọkọ kú tọkọ mọ̀ fi yọ ọkọ ẹ̀ sílẹ̀. When the husband died, she not Títí need tí Ọlọ́run fi yan ọkọ tiẹ̀. until God gave her another husband. Ìyá ọkọ gan tó rò pé ó ti tán. The mother-in-law that thought it is finished. Rúùtù tún wá bímọ fún un. Ruth now even gave birth. Ẹ wo èdè tí ìyá ọkọ pè fún. Look at the language. Ó ní wọ aya mi. You my wife. Má gbé mi sókè òsì nínú ẹ̀ mọ́. You don't prolong Má ti her mind. wàhálà ara rẹ. Don't stress yourself. Gbogbo èèyàn ló ti mọ̀ pé obìnrin rere ni wọ́n ṣe. Every woman know you are a good woman. Mọ̀mọ́ ṣe lè pè é lóbìnrin rere. Can they call you a good woman? Mọ̀mọ́ ṣe lè sọ pé obìnrin rere ló jẹ́. Can they say you are a good woman? Ìyá sóbìnrin rere ní. Mother, are you a good woman? Kẹ́ ẹ tó darúgbó ṣe jẹ́ obìnrin rere. Before you grow old, Nígbà tẹ́ dàgbà tẹ́ ṣe jẹ́ obìnrin rere. when you are now old now, you still a good Ojú woman. ẹ̀ wò mọ̀mọ́. Think very Ọmọ well. wọn ni mò ń bá wọ. Mother, you are the one I'm talking Ẹ jẹ́ to. àṣẹ àtúnṣe. Let us Ọkọ Rúùtù kú do tán. restitution. Ọkọ Rúùtù kú tán. The husband of Ruth Ìyá died. ọkọ náà tún fọwọ́ sọ̀rọ̀ pé obìnrin rere ni The wọ́n ṣe. mother-in-law could restore him. Ẹ jẹ́ àṣẹ àtúnṣe dáadáa. Let us do restitution Lórúkọ now. Jésù yóò dáa fún wa. In the name of Jesus, you are well with Ọlọ́run wà us. pẹ̀lú wa o. God will be with us. Ní ìsìn báyìí, Now, àwa tá a fẹ́ bá sọ̀rọ̀ ní àwa tá a ti lọ́kọ. our advice for now is for those who Tá a are ti not ń yet gbé get ẹsẹ̀ lé married, àti ṣe ìgbéyàwó. about to get married now, Tá a jẹ́ ọ̀dọ́. that we are youth. Ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ rèé. These are the advice for the youth. Ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ rèé. Our advice for the youth. Ohun àkọ́kọ́ tí a gbọ́dọ̀ kọ́kọ́ máa ṣe ká tó lọ ilé ọkọ. The first thing you're supposed to do before getting married, Níní ìgbàlà ọkàn having the salvation of tàbí mind, dídi àtúnbí or being born kí again, ènìyàn tó ní ọkọ tàbí kó tó ní aya. before you got married, A gbọ́dọ̀ ní ìgbàlà ọkàn. genuine Ká di salvation. àtúnbí. We must be born Ká tó sọ pé again ilé ọkọ là ń kẹ́rù. before we are going to our Torí husband. tó home. ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ lóde òní nínú ilé ọkọ. Because what's happening to many people in their Torí pé husband mo home di àtúnbí ni. because they are not yet born Mo ò ní again. ìgbàlà ọkàn They ni. don't have the salvation Wọ́n of ṣàrẹ́rù mind. náà rí ilé ọkọ tán dẹ̀ di They ìlú just wọn. pack the load and they go there. Ó ní ìwà tí ò dá ṣe ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ilé ọkọ That is lónìí. why many bad things happen to many people. Ó ní ìwà wo ṣe dá láwùjọ. That is why their character are not good in Ẹ society. jẹ́ àṣẹ àtúnṣe. Let us do Ẹ̀yin restitution. ọ̀dọ́ ni mò ń bá wí. I'm talking to you youths now. Lọ́kùnrin àti lóbìnrin. Both male and female. Torí ẹ ti ń gbé ìgbésẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ń lọ ilé ọkọ báyìí tí Many people are a getting bá ti married bọ́ sí now. January When báyìí. it is January now. Ọ̀pọ̀lọpọ̀ sì lọ láàrin ọ̀sẹ̀ kan. Many people are still going now. Ibi tí mo before fẹ́ kí gbogbo ẹ̀yin tó kù January. tẹ́ ẹ̀ tí ìgbọ̀nsẹ̀ sọ́nà tẹ́ ẹ̀ tí máa lọ báyìí báyìí. For you that are not yet, Sátẹ̀ náà pìpì àsílẹ̀. for you that are still planning now, Ṣé ẹ fẹ́ lọ ilé ọkọ? that you want to get married Ìwọ now. tó jẹ́ pé o ti fẹ́ lọ ilé ọkọ àbí ìwọ gẹ́gẹ́ tó jẹ́ pé o tí ì lọ́kọ. You that is about to get married, Àwọn you nǹkan are tó yet yẹ to ká get ṣe ni mo married. fún wa ní ìmọ̀ràn These ìlú. are the advice for you. Ó ní ìkejì, The second one, ẹ̀yin ọ̀dọ́, you ẹ youths, jẹ́ ká wọ ojú Ọlọ́run you must seek the face of ká tó ní God ọkọ tàbí aya. before we got husband Ẹ bá wo and ní wife. ìwé orí kejìdínlógún ẹsẹ̀ kejìlélógún. Kejìdínlógún, Ẹsẹ̀ kejìlélógún. 21. Ikú àti ìyè ń bẹ ní 22. Ẹnikẹ́ni tí ó rí aya fẹ́, Ẹnikẹ́ni tó rí aya fẹ́, ó rí ohun rere, ó rí ohun rere. ó sì yọjú rere Ó lọ́dọ̀ sì Olúwa. lójú lọ́dọ̀. Ní ìgbà tá a bá máa lọ́kọ tá a di àtúnbí. If you want to get married and you are not born again, Tí a fi tá a wá ìgbàlà ọkàn wa. and we not see the salvation of our Kí mind, la fẹ́ rí mú bọ̀ bẹ́ẹ̀? what are we going to Èdè bí bring? ara wa náà la máa bá We pàdé. just get someone Ṣùgbọ́n sá ní ẹsẹ̀ kejì yìí. But in the second part, Ó ní now, a gbọ́dọ̀ mọ̀ pé a gbọ́dọ̀ wọ ojú rere Ọlọ́run. we must seek the face of Ẹni tó God. bá rí aya rere fẹ́, Someone that sees ó mọ̀ a good lójú life, rere Ọlọ́run. obtain favor from Ẹni tó God. bá rí ọkọ rere fẹ́, Anyone that get good ó mọ̀ rí husband, ọkọ, ó mọ̀ rí ojú Ọlọ́run. obtain favor from the sight of A gbọ́dọ̀ God. fi ojú rere, a gbọ́dọ̀ wá ojú rere
rí Ọlọ́run. Let us seek the face of God. Jésù á ràn wá lọ́wọ́. Jesus will Ìkẹta, the third one. ní ìmọ̀ràn fún ẹ̀yin ọ̀dọ́, The advice for the ọkùnrin youth, àti obìnrin. male and female. Bí pé o jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà. Confess Jesus as your Lord and Savior. Kí èèyàn tó ṣe ìgbéyàwó, Before you get married, o gbọ́dọ̀ jẹ́wọ́ Jésù ní Olúwa àti you must Olùgbàlà rẹ. confess Jesus as your Lord and Ẹ bá mi Savior. wo olúwe ọ̀rọ̀ Ọlọ́run. Let us pray. Oníwàásù kejìlá ẹsẹ̀ kìíní rẹ̀. Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ọjọ́ èwe rẹ nígbà tí ọjọ́ ibi kò tí ì dé àti tí ọdún tí kò tí ì sún mọ́ Tí etílé ọjọ́ ò tiẹ̀ tí ì sún mọ́ etílé. nígbà tí ìwọ wí pé Nígbà tí mo wò ibi kò ní inú dídùn nínú pé wọn. nínú dídùn nínú wọn. Praise the Lord. Hallelujah. Rántí ẹlẹ́dàá rẹ̀. Remember their creator. My brother and sisters. Ẹ̀yin arákùnrin àti arábìnrin. Ẹni pé ẹ rántí ẹlẹ́dàá yìí. Remember your creator. Mo tiẹ̀ sì fẹ́ lọ́kọ báyìí. I'm about to get married Mo ti now. fẹ́ láya I báyìí. want to get married Rántí now. ẹni tó ṣẹ̀dá rẹ̀. Remember your creator. Gbàdúrà sí dáadáa. Pray to your creator. Kì í ṣe pé kó lọ ilé aláwọ̀ àbí ilé Not for you to go to another restoration. Bó o tiẹ̀ lọ sọ́dọ̀ prophet If you kankan. go to any prophet, Ìwọ gan gbàdúrà. you also pray. Tí agbára ẹ̀mí bá gbé inú If the rẹ̀. Spirit of God dwells in you, Òdìgbà tó bá dọ̀dọ̀ prophet kó tó mọ nǹkan not tó until ṣe. you get a prophet before you know Lórúkọ what to do. Jésù yóò dà fún wa tí ó pọ̀. In the name of Jesus, shall be well with us. Ní ìkẹrin, The fourth one, kí a má ṣe fi owó tàbí ẹwà fẹ́ ọkọ tàbáyá. we must not get married because of wealth Mo ti láìkí ẹ jù. or beauty. Torí pé mo rí kọ. Because the person can Mo sing. láìkí ẹ jù. I love the person. Ọmọ dùrù The tẹ̀. person can play Mo keyboard. láìkí ẹ I jù. love the person so Torí pé ó much. máa ń lu Because the gángan. person can play Mo láìkí ẹ I jù. love the person so Torí pé tó much. bá mú jìtá When báyìí. he play guitar, A máa ta léraléra ni. he's playing in several Tádẹ̀ máa times. jó tá máa wú gbogbo And ènìyàn. people will be excited. Mo láìkí ẹ I jù. love the person so Ó mà much. ti dára jù o. I love the person so Kò sí much. ẹni tó pupa tó. No person is as beautiful as this Ẹ̀yìn ẹ̀ person. méjèèjì tó ní èjì yẹn ló fi wú. The front is the one that entices Tó me. bá ti ẹ̀rọ ra dirun lérí bẹ́ẹ̀ á dàbí pé kẹ́ ẹ gbé sínú ilé yìí. When the person plays hair on her head, Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu. hear the word of God from me. Ìwọ ọkùnrin àti obìnrin ọ̀dọ́. You male and Má female, fi ẹwà fẹ́ ọkọ don't marry because of tàbí beauty. fífẹ́ aya Or marry because of tàbí ẹ̀bùn beauty. kankan tí ó ní. Because any of the gifts the Tá a bá person fi possess. fẹ́, If you marry that person Ó with fa that gift, ìdàrú ilé ọ̀pọ̀lọpọ̀ that is lórí why there is tí separation ò of sí many nǹkan tí wọ́n lè ṣe. and that is why they can do nothing. Jésù á ràn wá lọ́wọ́. God will be with Ipa us. karùn-ún. The fifth part, Kí àdúrà wa kó máa ṣe déédéé ká sì máa tẹ́wọ́ gba ohun gbogbo tí Ọlọ́run bá ti rán sí wa kí a tó ṣògo. our prayer must be persistent and we should accept anything that God sent to us. Lórúkọ wa àti ọmọ tẹ̀mọ́ kò ní bàjẹ́ fún wa. In the name of the Father, Son, and the Holy Spirit. Ọ̀pọ̀lọpọ̀ ò ráyè àdúrà mọ́ o. Many people don't have time for Nínú prayer. ẹ̀yin ọ̀dọ́. Among the youth Àwọn tó now, bá ní ikú máa ń bọ̀ o. as the death is coming, Yóò tó gbà á. the person will pray. Ẹ má jà á ṣe bẹ́ẹ̀ o. Don't let us do like that. Láti ogun tí ìyá rẹ̀ ń jà. Remember the battle your mother Láti fought. tí ìyá rẹ̀ ń dojú kọ. Remember the battle your Láti pé mother bó is ṣe bẹ́ẹ̀ facing. méjì tán ló tún lọ ilé ọkọ rẹ̀. Remember your mother Ó married tún bí to kan tó lọ ọ̀bùn mí. married many Ẹni tó men yàn fúnra rẹ̀. and she choose for her Òun own. ló fi fẹ́ ẹ. That is why Kò she fi àdúrà tì He lẹ́yìn. does not pray Lórúkọ before Jésù Kristi engaging yóò you. dáa fún wa o. The name of Jesus shall be with us. A ó ra àánú gbà He o. shall obtain mercy. Jésù á wà pẹ̀lú wa. Jesus will be with us. Ní orúkọ Jésù In the name of Jesus. Olúwa wa. Amen. Fún àwa ènìyàn gbogbo tá à ń wò wá. For those that are Torí viewers, àǹfààní tó wà nílẹ̀ fún wa ni mo fẹ́ sọ fún wa yìí. and for the benefit that Àwọn are ìbéèrè bíi méjì kan wà nílẹ̀ tá a ti gbà tẹ́lẹ̀. and we have also received two questions Àwọn before. ìbéèrè yẹn ni eléyìí. The first question are, Ǹjẹ́ ọmọ tálákà lè fẹ́ ọmọ olówó bí? can a poor man child marry a rich man child? Ìbéèrè àkọ́kọ́ That is nìyẹn. the first question. Wọ́n ní ìjẹ́ ọmọ tálákà Can a poor man child tó lè fẹ́ ọmọ olówó bí? marry the son or daughter of a rich man? Ó dẹ̀ tún wá kọ́ sí díẹ̀ And báyìí. now, right Ó ní ọmọ olówó ọkùnrin can a rich man's son, tó lè fẹ́ ọmọ tálákà obìnrin? can the person marry a poor man's daughter? Ìbéèrè gbogbo wa ló wà fún. This is the question for everybody. Ṣùgbọ́n sáà àwùjọ ríra wa báyìí. And we do not see ourselves now. Ẹ jẹ́ kí n máa ṣàlàyé fún mi. Now let us tell us now. Ọmọ olówó lè fẹ́ ọmọ tálákà. A rich man's son can marry a poor man's Ọmọ daughter. tálákà kan lè sòun ló ní Jésù. And a poor man's daughter or son. Kí ọmọ olówó yẹn gan Jésù ní tó ní kò tí ì kún ojú sùn. And that child of that rich man, you know. Tí ó bá ti lè gbàdúrà sí Ọlọ́run sọ pé tọkọtaya ni wọ́n. And if they pray and God say their husband and Ìbéèrè wife. ìyàwó òbí gan ló bá wí jù. This question concerning our
concerning we ọ̀pọ̀lọpọ̀ ní mi ò tiẹ̀ lè gbà kọ́mọ mi lọ fọmọ tálákà tí yẹn ń tagi. I will not allow my child to marry a poor man child. ìyá ẹ̀ ló máa ń kiri òbí tó ń jí wa ládùúgbò. The mother is the one selling power. ọmọ mi ò lè fẹ́. My child cannot marry that person. ìyẹn kò rí bẹ́ẹ̀ o. It must not be so. ó lè fẹ́. The person can marry the tí Ọlọ́run bá ti lọ́wọ́ sí. If God. ó ṣeé ṣe kí ìdílé ọkùnrin kó lówó. It is possible for the husband to be rich. ó sì ṣeé ṣe tó gbé ìdílé obìnrin báyìí wọ́n ní ìgbàlà. It is possible for the wife or family to have salvation. ó di dandan kí ìgbàlà ti ìdílé tálákà kó rántí ọmọ olówó lọ́wọ́. It is possible for the salvation of the rich man. bẹ́ẹ̀ náà dẹ̀ ni owó tí family tí ọkọ nínà yóò ràn ìyàwó lọ́wọ́. It is possible for the family of the husband also the wealth to affect the husband. ìdí nìyí mo ṣe ọ̀rọ̀ yìí nígbà kan nínú àfèdèyédè ọ̀rọ̀ ara wa yìí. I did this on video sometimes. pé kí ọ̀pọ̀lọpọ̀ má máa sọ pé ọmọ mi ò lè fẹ́ eléyìí. Don't say my son cannot marry or daughter cannot marry this. tàbí èmi ni mo jẹ́ ọ̀dọ́ mo fẹ́ bí fẹ́ délé màá bí fẹ́ délé màá ọ̀pọ̀lọpọ̀ tí wàá fi ọkọ ẹ̀ ṣe ọ̀rẹ́kùnrin ojú ọ̀nà. Some people now make their husband to become their boyfriend. ìjẹ́lá di pé ká wá dúró di pé ó dàgbà yẹn o àfi tí mo bá rẹ̀ wọn olówó bíi tèmi kí n tó fẹ́. And now let me wait for a wealthy person. Or the son of a wealthy person before I get nígbà tó bá dẹ̀ wá yá wá lélẹ̀. And when it is time now the person will now. ẹ má jẹ́ ká máa ṣe àtakò ẹ̀. Don't let us be antagonist. ẹ jẹ́ àfọwọ́ sí abẹ́ àṣẹ Ọlọ́run. Let us put everything under the subjection of God. lórúkọ Jésù yóò dà fún wa. The name of Jesus shall be well with us. ìbéèrè kejì tí wọ́n kọ This is the ránṣẹ́ second question that is being sent. wọ́n ní ṣé ó ṣeé ṣe kí ọmọ Yorùbá fẹ́ ọmọ Ìgbò. Is it possible for Yoruba tàbí person to Ìṣògo marry a Igbo person or a Yoruba person? ẹ̀yin tẹ́ ẹ kọ ìbéèrè yìí. Do that. Send this message. nǹkan tí mo fẹ́ ká jẹ́ ká máa mọ̀ tá a bá fẹ́ máa kọ ìbéèrè. What I want you to know whenever we send message. ọ̀rọ̀ ìdílé náà sọ ìdílé Kìrìsìtẹ́nì ni. Whatever we are talking. ẹ jẹ́ ká máa mọ̀ bóyá ọkùnrin yẹn ní Jésù àbí kò ní Jésù. What you want to know that maybe the person has Christ or not. tó bá jẹ́ pé ọkùnrin yẹn ò ní Jésù. If the man does not have Christ. ìyàwó yẹn á ṣiṣẹ́ gidi gan o. The wife will work a lot of work. torí ọ̀pọ̀lọpọ̀ la máa rí nínú ìdílé àwọn ọkọ yẹn. That is why we see many people that wọ́n láwọn ò lè gbà kọ́ mọ àwọn lọ fẹ́ Yorùbá. And they will not allow and they will say they will not allow. ọ̀pọ̀lọpọ̀ la máa rí ilé ìyàwó náà. And they will see many people. á lòun ò lè gbà kí ọmọ lọ fẹ́ Ìgbò. And the wife side will say they don't allow the wife to. ó ní mo fi sọ pé ká máa kọ́ lákọ̀ọ́ pé ṣé wọ́n ní Jésù àbí wọn ò ní. Let us ask. Maybe they ask Christ or not. tá bá ní Jésù. If they have Christ. ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. All things are easy for God. ẹ jẹ́ àkọ́kọ́ máa gbàdúrà sí ohun gbogbo. Let us pray before we do anything. ó ṣeé ṣe kí dáàdì rẹ̀ jẹ́ pásítọ̀. It is possible for your father to be a ó ṣeé ṣe pastor. kí ìyá rẹ̀ kó jẹ́ It wòlíì. is possible for our mother to be a ṣùgbọ́n sá prophet. kò ṣeé ṣe fún wa láti gẹrun orí ara It wa. is not possible for us to. káwa náà wá àwọn wòlíì tòótọ́ lọ. Let us go to a true ká lọ prophet gbàdúrà sí i. to ask. ǹjẹ́ ọ̀nà ẹ̀ ní bí? Is this the person we tó bá jẹ́ ọ̀nà ẹ̀ ní wọ́n If mi it is láti the way. wọ́n jẹ́ my brother ló dẹ̀ kọ́ ni. tó bá jẹ́ ọ̀nà rẹ̀ ni If it is the way, ó gbọ́dọ̀ jẹ́ ìrọ̀rùn fún. it must be easy. nígbà tó bá ní kò lọ kó má fẹ́ And say he is not married tó sì person. jẹ́ pé òní Ọlọ́run yàn fún And the person God has sent the àwa lọ person. fẹ́ni tí ò yẹ kó I will fẹ́ not marry the wrong ìyá wa person. máa jẹ́ ń And the bẹ̀. person will be gbọ́ someone. màmá tó ń wò mí Listening mother watching. gbọ́ bàbá tó ń wò mí Listening tí kò father bá watching. dára fún tí wọ́n gan bá ti kú If it's not where the person and the a máa fi person ìpè ránṣẹ́ sí that is sending ohun tí Ọlọ́run bá ti yàn fún ọmọ wa what God has choose for ẹ our jẹ́ kó lọ children. síbẹ̀. Let us go to the ẹ̀dá answer. Ọlọ́run ní Ìgbò The Igbos are ẹ̀dá creation of Ọlọ́run God. ní Òṣìṣogbo The Yoruba people are the ẹ̀dá creation of Ọlọ́run náà God. ní Yorùbá Yoruba people are ẹ̀jẹ̀ àfi God's àdúrà creation. béèrè káfi àdúrà wádìí We must ask kó tó di from pé wọ́n prayer máa lọ́kọ àbí ní before we aya engage in prayer in marriage. lórúkọ Jésù yóò dáa fún wa The name of Jesus shall well with mo us. kí wa pé a kú ìjòkó látàárọ̀ I greet you that you are well a kú seated gbogbo gbọ́ nǹkan gbogbo tá a ti ń sọ from all what you have said. lórúkọ Jésù yóò dáa fún wa o The name of Jesus shall well with us. ní ọ̀sẹ̀ tó ń bọ̀ náà a ó tún máa pàdé Now, in next week we shall be meeting again. ẹnikẹ́ni tí ó bá fẹ́ pè wá Anyone that want to call us, èyí ni nọ́mbà wa these are our phone numbers. 081 081 62 62 20 20 04 04 14 14. ìkejì ni The eléyìí second number is this 080 080 35 35 37 37 23 23 81 81. ẹnikẹ́ni lẹ́lẹ̀ nínú méjèèjì èké ilẹ̀ lè pè mẹ́ Any of the two you can call one. lórúkọ Jésù yóò dáa fún wa The name of Jesus shall tó well bá lè with jẹ́ us. pé àwọn tá a fẹ́ wá wa wá ni If you are people that want to look for us, ìlú Ọ̀rẹ́
ni àwa wà. We are in Ore. Ní Ondo State. In Ondo State. Ní Gbógùtèṣù Street. In Gbógùtèṣù Street. Tá a bá ti wọ ìlú Ọ̀rẹ́. When we get to Ore. Ẹ jẹ́ sọ̀kalẹ̀ nínú epo Total. Let us draw from Total. Tá a bá ti débẹ̀. When we get to Total. Ẹ jẹ́ pe nọ́mbà tá a pè fún wa. Let us call this number. Tẹ́ bá ṣe pe nọ́mbà yìí. When we call this number. Àwọn ọba ọlọ́kadà sọ̀rọ̀. We will talk to the Okada man. Yóò gbé wa dé ibi tá a wà ní Gbógùtèṣù. He will take us to where we are in Gbógùtèṣù. Owó síkínì ni. With a very little change. Owó pọ́kú ni. A very little change. Ìṣèbí tó jìnnà. It's not a very far place. Gbógùtèṣù la wà. We are in Gbógùtèṣù. Gbógùtèṣù Street la wà. Ní old site. Ní old site. Ní ìkọjá Francis Hospital. After Francis Hospital. A bá ti kọjá odò yẹn díẹ̀ báyìí. Climb that river a little bit. Bẹ́ẹ̀ náà la máa kan ibi tá a wà. We will get to where we are. Máa bèrè ní gbogbo àdúgbò yẹn. If you ask for anywhere we are. Èyí ni orúkọ ilé ìjọsìn wa. This is the name of our church. New Covenant International Ministry. New Covenant International Ministry. Ní ìlú Ọ̀rẹ́. In Ọ̀rẹ́. Tá a bá ti bèrè ìyàwó òlì tó wà bẹ́ẹ̀. When we ask from the prophetess that is there. Wọ́n á mú wa débẹ̀. They will take us there. Lórúkọ Jésù yóò dáa fún wa. Lórúkọ Jésù yóò dáa fún wa. Lord Jesus, I go with us. Tá a bá ní àwa tá a bá tún ní àwọn ìbéèrè. Anyone that asks questions. Bóyá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ ní bá mi sọ fún. Maybe someone that is beside Ẹni tí ẹjọ́ gbélé ló ní ìṣòro kan ní bá mi sọ fún. Maybe someone that is close Bóyá to àbúrò rẹ tó wà níbi tó jìnnà ló ní ìṣòro pẹ̀lú ọkọ rẹ̀. Maybe the person that is Tí ìgbéyàwó rẹ̀ mì. And the marriage is shaking. Ẹ bá mi kọ question yẹn ránṣẹ́. Write the question and send Ẹni it. tó wà nínú ìṣòro yẹn gan. Someone in that Ẹ fún ní problem. nọ́mbà yìí. Give the person the Ẹ number. jẹ́ á bá wa sọ fún àwọn ènìyàn. Let them Pé ká máa pàdé wa that they should meet us ní ọjọ́jọ́ Wednesday on Wednesday ní aago 12 and by 12 p.m. Kò sí ìbéèrè tá a fẹ́ bẹ̀rẹ̀ àti lè sẹ́ẹ̀dì ẹ̀kọ́ tó di ọjọ́ We yẹn. can send that question before Ẹni tá a that dáhùn tiẹ̀ báyìí lónìí. someone will answer the Ó ti kọ́ fún wa gan látọ̀sẹ̀ tó kọjá. The person has sent the Ó question last ó week. ti mọ̀ pé ní náà la ó tún pàdé. The person knows that we are meeting today. Òun náà ti máa gbọ́. The person will be hearing Ohun now. tó kú ẹ̀sẹ̀ ní ìgò lè mọ́sẹ̀ ilẹ̀ ní. Some question you may not be Ẹni tó for ní yẹn ní kò kọ́. The person that has that question, let the Kó person sẹ̀dí ẹ̀ sí wa. and let the person send it. Ó dẹ̀ sọ pé ní ọjọ́ mẹ́jọ o. And say by next week, Láago 12 o. by this Ó time, pàdé wa o. the person will should meet Bí o us. ṣe ń ṣe ilé As ìbàmọ́. I do so, Bí o ṣe ń ṣe ilé ìbàmọ́. As I do so, O ti Father, bá àánú pàdé. you have obtained mercy. Ọdún tó lọ sópin yìí. This year, Mo dúró mi ò dá dúró. I stand, Mo I stand. sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀. I speak, I don't Mo speak. sọ̀rọ̀ àṣẹ́tẹ̀lé. I speak, I don't Ire speak. tí o ti wá tí ọwọ́ rẹ̀ tó yá máa gbà á. What you have seen for Ó yá máa gbà á. Receive it now. Ó yá máa gbà á. Receive it now. Lórí àwọn ọmọ yẹn tó rò pé ọ̀nà wọn ò sí ọ̀nà wọn ò là. Ó yá ọ̀nà kó máa là fún wa. Àga ìjókòó rẹ̀ nínú ilé ọkọ lórúkọ Jésù Èṣù ní bàjẹ́. Ìwọ bàbá tó wò mí yẹn. Mo sọ̀rọ̀ sínú ayé rẹ̀ gẹ́gẹ́ bí ìwòdì Ọlọ́run. Ó tá a fi ń ṣe ọkọ tá a fi ń ṣe bàbá. Lórúkọ Jésù kò ní wọ́n. Ẹ ti rà àánú gbà. Àánú Ọlọ́run. Ojú rere Ọlọ́run. Lórúkọ Jésù kò ní fi wá sílẹ̀. A kú ìpalẹ̀mọ́ ọdún yìí o. Ọdún ayọ̀ la ó ṣe. Tá a bá tún wò ó, a rí àkáǹtì nọ́mbà wa nínú àwọn ojú tẹlifíṣàn wa tá a bá ti wò ó. Bó ṣe àṣẹ ti wa ní. A máa rí àkáǹtì nọ́mbà wa. Ó lè ṣeé ṣe kó ran ìtẹ́ rẹ̀ lọ́wọ́. Ó lè ṣeé ṣe kó dá sí ọ̀rọ̀ náà tá a ṣe yìí. Ó gbogbo tá a ṣe kò ṣẹlẹ̀ tó lọ lọ́fẹ̀ẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Ó ní ta lẹ́nikẹ́ni tó ṣe fún mi tí kò rí èrè rẹ̀. Tí ó bá ti ń ṣe báyìí, ẹ tún rà àánú gbà o. A ó yin Ọlọ́run o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.